Africa Content TV. Your Excellency the Governor, yọ̀ǹda mi kí n dúró lórí protocol tí gómìnà ti establish torí gbogbo yín ló kí. Tí n bá yí pé kí n tún máa kí yín mi ò ti ẹni lè rántí gbogbo yín tán. Ṣùgbọ́n mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín bí gómìnà Alára ṣe dúpẹ́. Nítorí gbogbo àwọn tí a fi sípò kọ́ ni wọ́n ń ṣe bó ṣe yẹ kí wọ́n ó ṣe o. Gbogbo àwọn tá a dìbò fún kọ́ ni a lè fọwọ́ sọ̀yà pé a sọ̀bọ̀ wa nù. Níwọ̀n bá tèmi ti rí pẹ̀lú ẹnjìnìà Seyi Makinde ṣáwọn ẹnjìnìà ẹ fi nǹkan fún ẹnjìnìà ṣe á ṣe dáadáa. Níwọ̀n bá tèmi ti rí pẹ̀lú ẹnjìnìà Seyi Makinde ẹ̀yin Ọ̀yọ́ state ó dàbí ẹ̀ ń pẹ́ sọ̀bọ̀ yín nù. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ gómìnà. Gbà mo dọ́dọ̀ gómìnà láàárọ̀ yìí ó ṣe àlàyé fún mi ó dẹ̀ ti ṣàlàyé náà fún yín pé tí a bá fẹ́ kí ọrọ̀ ajé Ọ̀yọ́ state ó lọ síwájú àwọn nǹkan kan wà tá à ń láti kọ́ ṣe. Ìkíní à ń láti lè lọ kíá mọ́sá láti ibì kan dé ibì kejì nínú Ọ̀yọ́ state àti àwọn agbègbè tí ó súnmọ́ Ọ̀yọ́ state. A dè lè lọ ní kíá mọ́sá láti ibì kan dé ibì kejì láì ṣe pé ọ̀nà mọ́tò ó dára. Ó ṣe Mọ́níyà tó Ìsẹ́yìn. Ọ̀yọ́ kó gba Fáṣọlá tó Ìsẹ́yìn. Ògbómọ̀ṣọ́ tó Ìsẹ́yìn yẹn náà ń bọ̀. Àwọn tó ń ṣe yìí bó ṣe wí tó jẹ́ federal road wà nù ẹ̀ ṣùgbọ́n àwọn tó ń gbabẹ̀ àwọn ọmọ state yìí ni àwọn ọmọ Ògùn state náà ń gbabẹ̀. Gbogbo wa tá a bá rí pé tó bá pé federal road ní ò ní ṣe àwa lájìyà bẹ. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀ o ti máa ṣe o máa ṣe mọ́ Ọlọ́run ò ní fi sínú ọ̀ràn rẹ o. Lẹ́yìn ìgbà tí ọ̀nà wa bá dáa tá a lè lọ láti ibì kan débi kejì ó wá kù sí wa lọ́wọ́ o àwa ọmọ ìlú lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti lágbà nítorí ọrọ̀ ajé wa iṣẹ́ ọwọ́ wa la fi máa tún nǹkan wa ṣe o. tí ìjọba bá ṣe títì
tí ìjọba bá fún wa ní ìṣírí tá a fi gbé ọrọ̀ ajé wa ga yòókù kù sí wa lọ́wọ́ o. mo ń sọ fún gómìnà ńgbà tí à ń bọ̀ mo ní sórí ọ̀rọ̀ iṣẹ́ oko a máa gbọ́dọ̀ mú ní ọ̀kúnkúndùn. mo wá ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ mo ní sórí ọ̀rọ̀ gbàgùdá ọ̀rọ̀ pákí Ọ̀yọ́ state ó ti gba number 1 nítorí mo mà bẹ́ẹ̀ nítorí yẹn náà wà nù iṣẹ́ tí mò ń ṣe. ṣùgbọ́n ẹ̀gẹ́ nìkan kọ́ ni iṣẹ́ tá a lè ṣe níṣẹ́ oko. àwọn ohun ọ̀gbìn míì wà tí a tún lè mú tá a lè mú ní number 2 tí ẹ̀gẹ́ bá jẹ́ number 1 a tún lè ní number 3 nínú àwọn ohun ọ̀gbìn a tún wá lè mú ohun ọ̀sìn number 1 number 2 ẹ jẹ́ kí Ọ̀yọ́ state ká ní nǹkan ọ̀gbìn méjì mẹ́ta tí a jẹ́ number 1 in Nigeria nípa ẹ̀ cassava àti gba orí o àti gba number 1 bóyá ń gba gọ́fìnà bá foríkorí pẹ̀lú àwọn olùdámọ̀ràn rẹ̀ á ní tá a máa tún tá a gba number 1 bẹ́ẹ̀ àti ohun ọ̀sìn tá a gba number 1 bẹ́ẹ̀ eléyìí ni yóò fi hàn wípé iṣẹ́ gómìnà ó yọrí sí rere ló máa fi hàn wípé àwa ọmọ ìlú a jèrè democracy democracy kò jẹ́ nǹkan kan tí iṣẹ́ ò bá sí lọ́wọ́. Democracy that nurtures poverty is abortion. Democracy that nurtures unemployment is failure. Democracy that nurtures security, stability, prosperity, wealth creation, employment, and the wholesomeness of the society. That's when democracy will continue to survive. And people will feel that yes, democracy is a worthwhile system of government that must be embraced. I am particularly delighted that Governor has chosen me to be part of the success that is achieving in Oyo State. Governor, ọwọ́ rẹ̀ ó máa ròkè o.
ó tún ṣe bẹ̀rẹ̀ apá kejì ni. Gbogbo ohun tó bá ń dáwọ́lé ni yóò máa yọrí sí rere. Mo rò pé pẹ́sẹ̀tà lẹ pé Ọ̀yọ́ State. Iwájú lọ́pàá ẹ̀bí ti jẹ àti ti Ọ̀yọ́ State yóò máa rí sí. Ẹ ṣe lẹ́ẹ̀kan sí, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ State lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti lágbà fún ìfọwọ́sowọ́pọ̀ tí ẹ ní pẹ̀lú gómìnà Seyi Makinde. Mo wá tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè lẹ́ẹ̀kan sí pé ìfẹ́ tẹ́ ẹ ní sí àti bí ẹ ṣe rò pé ó ṣe máa ṣe pé kò dojú tì yín, Ọlọ́run ò ní jẹ́ kó dojú tì yín o. Mo dúpẹ́ ní orúkọ Ọlọ́run Olódùmarè. Ọ̀nà yìí gbogbo àwọn tí wọ́n máa lò wọ́n ó lò fún owó, wọ́n ó lò fọ́mọ, wọ́n ó lò fún àlàáfíà bàbá ọ̀rọ̀, wọ́n ò ní lò fún kú, wọ́n ò ní lò fárùn, wọ́n ò ní lò fún ṣẹ́. Èmi náà ó lò ó. Kí ni màá lò fún náà? Ẹ bá ń sọ tèmi, kí ni ń lò fún? Ó ṣeun, wọ́n ní kí n lò fálàáfíà lórí ẹ bá tún pọ̀ mọ́ àfi kí n pé àfẹ́yà àwọn ọmọ ni ó máa ń wá. Àlàáfíà. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, tí ọ̀nà bá wà ń bẹ̀ tí a lò ó pé kí for prosperity, for wealth generation, for employment, then it will not have served the purpose for which it has been constructed. And it will have become not achieving what good governance is and what democracy is. Benefit for the welfare and the well-being of the people. Ọ̀nà yìí yóò ṣe wá lóore o. Ara yóò ń bẹ o. Ara àǹfààní nínú ẹ o. Ní orúkọ ti Bàbá, ti Ọmọ àti ti Ẹ̀mí